ai ara epolo sele sa a de ri pe boro yen se nlo ko te wa lorun nkan to kan wu emi bayi pe ko sele pe ki Nigeria pare ki gbogbo wa kun gba kan sa be leyin yen ati pe a ni joba gbogbo ijoba ta ni olori buruku ni won apara won nikan no nwa ton ja si government wa o da ati Buhari wa ati emi ki gbogbo wa ku lodo kan ki gbogbo wa ku iku ojiji ni o ki je pe kanikan ku ka do ku ka ku ka ki gbogbo wa ku ka ye pare mo ti lo NPC 2 days mo sun mo wa si bi 2 days aje David mo to wa joko sori moto gbogbo wo mi mo ti fi gbeun tan ka gbogbo wa ku ku pare igba kan ki Nigeria pare kani body ma se ku tori ibi toro ilu n lo yi ko solo dodo mo a de Life.
die for, no be me, go live out for you. Okay now, ColdTruth. Yeah.